Olúwafúnmilọ́lá Adéníran ó kú oríire ó kú oríire ọjọ́ ìbí òní gbogbo ọjọ́ 12 oṣù kẹwàá làyájọ́ ọjọ́ tá a bí ọ sáyé tó wá sókè ìpẹ̀gbá àìmọye èèyàn tí wọ́n bí yín lọ́jọ́ kan ṣoṣo tí wọ́n ti lọ sálákejì ikú ló mú okú òlókè ìpẹ̀ ọkọ ọmọ Bọ́lájí mo ní kó sáàmọ́ yin Ọlọ́run ọ̀gá ògo orí ọpẹ́ ni ó máa kọ fÓlúwa Èdùmàrè tó dá ọ sí dòní bó o bá kọrin ọpẹ́ fÓlúwa ọba kò léèwọ̀ bàbá Ìjìrí ará Àsokùn ni mò ń wí o bàbá Ìjìrí ará Àsokùn ọmọ ẹ̀dùn pálájà tí ń jọ lórí igi réferéfe pẹ́rẹ́ lójú orogún èjìwọ̀rọ̀ lójú ìyá ẹ̀ ọ̀bẹ́ gìjà bẹ́kẹ́sẹ́ bẹ́kẹ́sẹ́ bẹ́kìjà bẹ́kẹ́sẹ́ wọlé alákìsà tó fi do nígbà sọ Èjìrẹ́ kì í sanwó ilé àfọwọ́ orí igi mo kí ọ kú oríire ọ̀hún pọ̀ Olúwafúnmilọ́lá ẹlẹ́yinjú àánú ni mò ń wí o happy birthday èèyàn tó bá sùn torí ọlójú dúdú bó bá ti jí ó ti mọ̀ pé lẹ́ẹ̀rẹ́ mọ́ bá ń orówó oríire èèyàn tó bá ṣèèsì pàdé Fúnmilọ́lá ọmọ Adéníran ẹbọ onítọ̀ ń dà bó ṣe jọ̀gá ilé iṣẹ́ tó kàwé dé góńgó tó gboyè tó lóye tó lọ́pọlọ tó jẹ́ pé gbogbo ibi ó gbé kàwé pátá ibẹ̀ ló gbé ń bẹ̀bùn síbẹ̀ kì í jà kì í bínú o ó níwà tútù bí àdàbà ni mò ń wí ó nírẹ̀lẹ̀ gbáà lọ́jẹ́ bó ṣe ń bọ́ ọmọdé ṣe ló ń bá gbàlagbà ṣe kò sẹ́ni tí ò lè súnmọ́ rárá tí Fúnmilọ́lá ṣe bẹ́ẹ̀ tó yàtọ̀ mo kí ọ kú oríire rẹ ò ní dìbànújẹ́ láíláí ò ní pòfo ò ní fòfo sẹ́nu ìbànújẹ́ ò ní kàn ọ́ ò ní dẹdun arinlẹ̀ níláre ọ̀rẹ́ rẹ Abímbọ́lá ẹyin lójú Olódùmarè ó sàn ní kí n mọ̀ ṣàdúrà fún ọ sáá wípé gúnugún kan kì í kú léwe ìwọ ló máa gbẹ̀yìn àwọn arúgbó rẹ lágbára lọ́wọ́ Olúwa ò ní fọjọ́ ọlọ́jọ́ lọ ọkọ ọmọ Bọ́lájí kọ́rọ́bọ́tọ́ bí ọká fẹ̀rẹ̀ǹgẹ̀dẹ̀ bí ẹrọkọ́pítà òyìnbó ẹlẹ́rìí ẹ̀yẹ lẹ́nu ṣẹ́jú wẹ́lí tìrìtìrì kàǹkàkàǹkà ẹ̀rìmú gbangba ẹlẹ́yinjú ẹgẹ́ onímú oge ẹlẹ́sẹ̀ oge adúmáradán ọkùnrin rọ̀bọ̀tọ̀tọ̀ ọ̀rẹ́ rẹ̀ Abímbọ́lá ẹ̀yin lójú Olódùmarè ọ̀rẹ́ gidi tó ní ló ní kí n mọ̀ ṣàdúrà fún ọ wípé àbùkù òní kàn ọ́ Ọlọ́run ọba òní jẹ́ o tẹ́ Ọlọ́run sọkún nílé ayé tó wá àtẹ̀pẹ́lẹsẹ̀ dẹ̀nà àṣèyísàmọ́dún ọdún ayọ̀ lọ́mọ ṣe ọdún dùnnú lọ́mọ ṣe ọdún ire lọ́mọ ṣe ayé rẹ ò sì nítorí kodò bí ẹ̀rọ afámi mo bọ́ ọ dúpẹ́ mo bọ́ ọ yọ̀ tó pọ̀ Olúfúnmilọ́lá ọmọ Adéníran ni mò ń ké sí ọmọ ògbúrú gbẹgẹ Jagunlabi tí mowó so bí ẹran ọlámọkùnrin kàkàbàjà ọmọ wọn nìbàdàn nílé Olúyọ̀lé Ìbàdàn mèsì ọgọ Ìbàdàn nílé Olúyọ̀lé ìlú Òjó ìlú Àjàyí ìlú Ìbíkúnlé ìlú Ògúnmọ́lá olódògbò kẹ̀ríkẹ̀rí lójú ogun owó kẹ̀ǹbẹ̀ wọ́ bí ìjà Ìbàdàn kúnlẹ̀ Ìbàdàn bẹ̀rẹ̀ kí o tó wọ̀ ọ́ ẹlẹ́yẹlé lomi títẹrú tọ ọmọ láyípo ń pọn àṣèjìrẹ́ lomi abumubuwẹ̀ nílẹ̀ Ìbàdàn nílé Olúyọ̀lé ni mò ń wí o a kì í wáyé ká má larùn kan lára ìjàgbóró larùn Ìbàdàn ọmọ dọ́gbọ́n yọkẹ́ niyín ológbòjò ló lẹ́yìn dọ́gbọ́n yọkẹ́ ọmọ oníkẹ́ gbádà àná wọn jò ẹni wọn jò iwájú yín eégún ni ẹ̀yìn yín eégún ni ọ̀tún yín eégún ni òsì yín eégún ni ọmọ eégún lé ológbòjò ló lẹ́yìn eégún di 6 lọ́gbìn ilé kí ni ṣe tóbìnrin ò máa wo pàkádì 6 nígbàlẹ̀ èmi ló ṣe yín tóbìnrin ò máa wo ẹ̀wù di 2 mo lò ó gbó ẹ̀wù aṣọ egúngún bó ṣe ń lu kára bí àjèrè tí wọ́n máa ń sọ pé Ìbàdàn tí ò gbójú lówó ẹ sọ fún wọn pé bàbá tiyín ló mú bàbá tiwọn lẹ́rú lógún Ìbàdàn mèsì wọ́n mèsì ọ̀rọ̀ títí nílé Olúyọ̀lé wọn ò gọ̀ níbi olè gbẹ́njàre olóhùn Ìbàdàn ọmọ jòròsùn arólé owó ọmọ arégún simọdélé ọkọ tòní tànà tí kálukú jọya rẹ̀ lójú Ìbàdàn ẹ mèsì ọ̀rọ̀ ẹ gọ̀ rárá o ogun òjàjà kókó Ìbàdàn rí olórí ọlọ́rọ̀ ní bàbá yín jẹ́ Ìbàdàn ìlú Òjó ìlú Àjàyí ìlú Ìbíkúnlé ìlú Ògúnmọ́lá olódògbò kẹ̀ríkẹ̀rí lójú ogun owó kẹ̀ǹbẹ̀ wọ́ bí ìjà Àgbàlá Ògúnmọ́lá ó jókòó wẹ́wẹ́ lòmíì lọ Àgbàlá Ògúnmọ́lá ti tó kòkò sáré o Ìbàdàn gbonílé ó gbàlejò méjì lómi Ògùn méjì lómi Àánú
láfẹ́ wa ló lomi dúdú láyípo ló lomi pupa ìbàdàn mèsì ọ̀gọ̀ nílé olúyọ̀lé ìlú ògúnmọ́lá olódògbò kẹ̀ríkẹ̀rí lójú ogun owó kẹ̀mbẹ̀ wo bí ìjà ìlú ìbíkúnlé àgbàlá jáyàjáyà ìlú àjàyí ògbórí ẹ̀fọ̀n sẹ́fìàfìà ìlú látọ́sà àrẹ ọ̀nà kankáàbò ìbàdàn ọmọ àjọrọ́sùn ọmọ àjẹgbíyó ọmọ àfikàrà ń fọ́rímù ìbàdàn májàmájà tí ń kára wájú lẹ́rú àwọn kì í bá ní sọ̀rẹ́ àìmúni lọ sójú ogun ìjà gbòòrò lárùn ìbàdàn ibi olè gbé ń jàre olóhùn onígboro ìlú ìbàdàn abímbọ́lá ẹyinjú olódùmarè ọ̀rẹ́ rẹ̀ àtàtà ó ní wọ́n tó sọdún yìí wàá ṣe tẹ̀mí lágbára lọ́wọ́ olúwọba ó sì ní ṣọ̀fọ̀ èmi ọba kéwì mo wí pé òdòdó ayọ̀ rẹ ò ní rẹ̀ dànù. ìtàkùn tó ní kẹrin máa lọ lókè odò yé fẹlẹ sọ fún wọn sẹ pé tòun ti rìn ní ọjọ́ lọ.